ẹni lójú àtàmà ìlòkó sẹ́nu èyí ènìyàn ní kò kíní lẹ́yìn ẹ̀gùn mà lókó sọwọ́ o ènìyàn gbójú òkúlé òjẹ́ ní agbá ẹni lẹ́mọ bá ní bàrá o nílé ayé gbogbo wá lólè o gbogbo wá lólè o gbogbo wá lólè o gbogbo wá lólè o gbogbo wá lólè o. Wọ́n ti dé kẹ́mẹ́rẹ́ ẹni orí yọ òdìlẹ̀ ẹfẹsẹ̀fẹ́ alọ́pọ̀lọ́ kígbe fìrì nídìí ọ̀kẹ́rẹ́ jagun. Ẹyin alákékeré kan mọ́mọ́lá torí àgbọ́dọ̀ gbá burú lẹ́nu abọ́ rẹ̀ n ò gbọ́dọ̀ sọ́pàlà burúkú mọ́lá ọfẹ́ le díẹ̀ o sọ̀ǹgbọ́ mi. Ìpakúpa ni wọ́n pa jáfógùn ikú gbóná la jákú inú àgbàrẹ́jẹ̀ ní sùn wọn ò ní fìbọn pa ọ́ ògún ò sì ní fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀yìn alá náà burú jáì ọmọ tí mo fẹ́ kó o ṣe fún mi báyìí ibo lọ wà ó lé dọ́nà mi lónìí ni ọ̀dà ẹ̀yìn kò burú àárọ̀ ọ̀la náà pẹ́jù wá gbọ́ mi bó bá ti di láàárọ̀ ọ̀la báyìí ìwọ mo fẹ́ kọ́ wá jí mi lórí ibùsùn. Ọ̀dà fọ́kàn rẹ balẹ̀ báfùn ògbó kò ní wọ̀ ìgbà ọdún kan ní fún ọ apá wọn ni wọn ní kì í ka gbèsè. Ènìyàn ní kò kíní lẹ́yìn ẹ̀gùn mà lókó sọwọ́ o ènìyàn gbójú òkúlé òjẹ́ ní agbá ẹni lẹ́mọ bá ní bàrá o nílé ayé gbogbo wá lólè o. Ọ̀dẹ̀ sọ fún tíjẹ́ onífẹ̀yìntì ògiri bá ṣe lọ nìyẹn. Ó fọ́ ó yà mí lẹ́nu ọlọ́run. Mo bí má jẹ́ kó yà ẹ lẹ́nu ṣorí sì ṣe tó ń wò yẹn ó lágbára gan-an. Mo fọ́. Tíjẹ́ ìṣẹ̀ ó ti dọ̀ni rí tíjẹ́ tíjẹ́ tó ń wò yẹn tí bá bí ó máa dà kékè á ti wà lọ pírẹ́ṣọ̀ kan rí tíjẹ́ tó di kẹ́kẹ́ ó dẹ̀rìn jáde. Ibo jáde sí yẹn. Ibo ó sọ fún Tíjẹ́ alágbára ni o. Tíjẹ́ lè ha sọ ní gidigbo ẹ̀yà. Bẹ́ẹ̀ mi ti sọ bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀. Mo ní Tíjẹ́ wé wà. Ó máa ń ronú bí ọlọ́run ni. Tí ó bá sí pọ́ lọ́run lọ sápamọ́. Ó ti yé ṣọlá akẹ́kọ̀ọ́ sẹ́ni tó lọ lọ́run yìí ọkàn fi funfun. Ó kàn fi bojú ni. Kò ká ní mo wé lọ́run mo dá mọ̀. Mo máa gbé ọlọ́run báyìí. Màá gbé Tíjẹ́ báyìí. O ti sá pamọ́ ni mo ṣe bọ́nà sórí Tíjẹ́. Tíjẹ́ lágbára gan ni. Tíjẹ́ ṣebí ọ̀nì lódì ọ̀nì kéré tí ń bá bí Tíjẹ́. Ó lè nù bẹ́ẹ̀ rú 24 billion story. Ó máa náà máa gbèrú báyìí. Bẹ́ẹ̀ kẹlẹ̀ mọ́ ẹ̀rẹ́ tún nìyí lórí ẹ̀ Tíjẹ́. Tíjẹ́ lágbára gan kọ̀ọ̀kan tó dùn mí lọ́wọ́ ẹ̀ ni pé Tíjẹ́ ò kàwé rárá sẹ̀. Ó rí ìwéyé kú gan. Kò sí kankan lórí ìwéyé. Gbọ́ mo mọ̀ ọ́. Òye mi o. Ìgbà tí ó bàá jẹ́ bẹ́ẹ̀ náà tí ó yẹ kí wùmí gbà fún Tíjẹ́ ni. Ilé ko. Ìdílé kò bá ti para. Bàbá ìlú ń para. Tíjẹ́ wá jọ̀gà tèmi. Wọ́n sí ìrùnà. Omi ní ṣọ́ọ̀sì. Èmi ò nógùn. Kó lọ sọ mí lọ́ọ̀nì àbí lọ sọ mí dáa láǹgbà. Mo yà gbà fún èrè. Ẹ mú ẹjẹ́ àmúkan ẹjẹ́ àti bàájì. Báyọ̀ wà bí. Bàmà ẹ̀kọ́ ti wọlé. Mo ti sọ tẹ́lẹ̀ mo ti sọ fún ọ. Bí báwo èèyàn wa la sọ̀rọ̀ ànájí bá mi ìfojúmọ́ tó mọ́ kò sí tí mo ò lè sọ̀rọ̀ dà. Ẹrù kini wa lẹ̀rù náà tó lè mẹ́ẹ̀ tó kù lè sùn. Ta ló bẹ̀rù níbo ló ti ń gbèbọ̀ tó fẹ́ sọ sí bọ́dì ní agbélédàbá yóò fẹ́ ló fẹ́ra bí abẹ́bẹ́. Agbélédàbá ni mo sọ bẹ́ẹ̀. Mo sọ fún ọ mo ní màjàmásálà máa kíkanjú. Akíkanjú tó mọ̀jà tí ò mọ̀ sá irú wọn gbogbo ń lọ ni lọ́wọ́ ata báyìí. Fọ́gbọ́ tèmi ìdá ti jáde lákọ̀ báyìí ìdá kọ̀ lóhùn ọ̀wà kò mọ́ bí wọ́n bá mú jẹ. Kó ló yóò torí ẹ̀ mú ìdá ń dòwèlè ẹni tí ọ̀rà yóò san. Ẹni ọba rí òfin dàbẹ́. Ẹni tí ọ̀rà yóò san. Ẹni ọba rí òfin dàbẹ́. Sọ orí bí mo ṣe wà yìí n ò pẹ́ gàǹgbà yóò mọ̀ sọ rárá ṣùgbọ́n kọ́sà ti mọ̀ kìran bàbá mi.
emi emi o mo ti abojo ja ran kan bale to jere mo ri n to ri mo ri n to ri eh ta lo mo to wa nu re tojinu tojibo tojinu ah ati omo parce que so ye ko de ko yi omo alao baika omo lori re kabo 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 ah omo dada omo adunu. Hey, oh my dad, oh my dad, Cabo, so did that. I'll pay Coro. Oh, or on the cata, mum, fuck with Luba, let me va. Or on the damn fuck with Luba, let me. Say, never bad, your man, feel no bam. I told you, ma, told you, you don't move up. My dad, yeah, I just cook a letter. Read you. Ah, oh, God, daddy. Hey, I'm going to show you something. Come on, Mama, what do you like? Come, Mama, what do you like? Come, Mama, where are you? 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 Where are a ti fa bi eni weju omo re to lo ilu Eko oko bogini lu pe wa boya ti wo na ma ba lo ilu Eko bayi ba mi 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 alo bo bo tan lo mi po nbe janti rere se omi to wa po nbe omi ni obi olo ba mi omi amaranju ma omi oranju mo akin to je na ariwa akin lara re ari kan ariwa are yin saki ni wo yi ba mi mo wu akin o ana eyan meta mu na iba mo dele mi so fun yin ni o Nidini. Se, imba ta o ti jake, koma jani. O, gbogbo Yoruba to ni, ajugbewa, ajagbewa, baba jo ta aja, ta ba ti gbewa nko. Ba mi. Se ba gba lu fun mi te ni kin jo, ba jo fun yin. Opodun ni o. Ah! La! Aso mo logo to bayi. Asi gbe ola ki. Akin dani dani ni wo. Akede dere ni o. Si o ki o mu go ni wo ba mi why why won ti de ka emere o ma le ni wo eni ori ya o di le so o ma le ku pe ya re ku ya re no fs fa alo po lo ki pe firi ni di o kere gaguda oh ti mo eye sore ko ati je won jo le po lori oro kini lori oro ele won ki mi o like obirin baye ki mi ati ka ka ni ma si pa to ki nsi ani ko jeja olo jeja eh gugu eyan omo mi bayi oro yin ma nsu mi e ma nsa fe ja eja ro o sise lara gan o nowo se bo se wu e owo wa le ah eh mama eni ori o di le Let's go! Hey, you need to go online! Dinner! Hey! Come on, guys! Come on, guys! Come on, guys! Come on, guys!
Hey, T-Wag. Surely your role, TG, at our guys, I'm tired of it. The other time, that Tristan, Kakakambo boy, one sorry didn't come in while alone. Sure, I got to go to the other time, Topua. Tombre is in his source, you are. TG, why, dear, be cool, to show you why the care right. So, go to go to Gani, Tabashi, Wabisha, and my Bashan, your cool, Owa. Sure, go there, Burukom officer, me, wa. That states me. Go watch, she shan't state you are. So you go to my lady. Oh, TJ, I don't even know how to move your so. I want ammunition where I want to move down. All that bad to Dotty Wallow. I take a look of that. I'm tired of it. All right, man, lag bad about you. So I feel like the officer and me while at the other state. Ah, much of a shame here. If you want to go to the but joke and to low. Mama, quit TJ, but Bobby keep it about my ID. I can't go for it. I swear, one day, we'll go back to our mother. Since you are so kidding, show me where I will lose you one inch. You are now a rock boy, I will lose you to a cup for balance. You don't need it, I know. Show me, I want to look at all local, only for only a corner. What are two number of what TJ and she? You don't lose me, but Mama pay. I want to an authority post. Mama, what thank God for the female officer. That it is on come and share. I take a look of all that. Well, let's try. Well, my people have more good results than that. That's bad. I want that for Nigeria. You know, how are you? You called me, right? Yes. So where are them? Listen, you want to learn? Listen. Fuck! Ah! A joke, Bobo, and Tolu. TJ! You have done it again. I promise to bring you down. Sure. Thank you. All right. I will get back to you. It's okay. I'm feeling it.
ìjàmbá. Èyí tó dá. Agbẹ́yìn ìkùnlé mọ iye odò tó wù. Àwòrè tí wọ́n ń jẹ fẹ́ yẹ. Bísọ̀bù ọba Adégbò olúkàbí là á ké sí o. Ọ̀rọ̀ wàhálà lẹ̀ tí ń bẹ láàrin ìwà àti ọkọ lùí. Nítojú sèmi o. Bí ọ̀rọ̀ yìí bí ọ̀bàjá máa lọ mọ́, ojú tí ńlá ni o. Ojú sì tọ̀rẹ́ mi ojú ò ti ni. Ajé asọ́fóntì ni pé òun ló ní olójú ti. Ọmọ ọ̀dọ̀ àgbà, ọ̀rọ̀ rẹ̀ a sì máa pa mí lẹ́rìn. Má tún káwọ́ àkàsẹ́yìn mọ́. Ọmọ mi lánàá tó tó lò ní ọmọ lóyàn tí mo jẹ́. Èmi ni ọmọ tí àbí tó fọ̀já àrán pọ̀n. Agbélédáfá gbé ìkùlé mọ Yorùbá tó wù. Ikú ni kì í sàrùn. Ikú ní jẹ tí ẹ tàrùn ní jẹ tí ẹ kùn. Ìdágìrì bá kàmọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ìdágìrì ni wọ́n pè kó tó giriwo. Kí mu ní lẹ́ẹ̀mejì. Bí èèyàn bá kẹsẹ̀ bọ́ra ẹ sọ fún olúwa rẹ̀. Ẹni kó fẹ̀sọ̀ se kó bá kọ̀ tí ó fẹ̀sọ̀ se ikú àmú olúwa rẹ̀ so. Ọkọ̀ òlu ilẹ̀ lásán lásán ni ó wàá fàjẹ́ ní àtọkọ̀ òlu. In tó kéré jù ni ọsán mọ̀ pé mi àtọkọ̀ òlu sún mọ́ra wa bí sanwó ni yóò wà torí ilé ìjọ wà sílẹ̀ láàrin mi àti ẹ kò sọ̀rọ̀ nbẹ. Mo jẹ́rìí ẹ dáadáa ṣùgbọ́n ìfura làgbà oògùn o. Páńsá ò fura páńsájá àjà ò fura àjájì bólú ọ̀bá fura o lè ní kó wọn o. Pàkàkì ìjàkà egungun kan ò ní jẹ̀wó. In tó bá fi lè mú eégún kọ́ bọnú agbada tó ń fẹ́ wákàjẹ ẹ wò nǹkan sara ọ̀run nǹkan ò ní sí wa. Ọkọ̀ òlu náà ò ní fẹ́ kí nǹkan sòun sọ̀rọ̀ ọ̀run ni kéèyàn ò dìde lọ kọ́ bọ́sẹ̀ ìjọ. Nígbà tó lúwa rẹ̀ ọ̀fẹ́ fi kú ṣèpàjẹ́ ọmọ lóyàn tí mo jẹ́ ọmọ tí mo lè ṣe. Mo jẹ́ rí ẹ ọkàn mi wá balẹ̀ báyìí. Inú mi wá dùn ara mi yá gágágá torí pé mo mọ̀ pá wà láà níbà wọn. Òun wọ́n wàá bọ́ gbòòrò ń gbòdì ẹmu lọ. Wọ́n jẹ́ oyé gbogbo àwọn èèyàn wípé orí ọ̀rọ̀ ọlẹ̀ yìí o àwa la ní tiwa ní ṣe. Kò tiẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Mo rí ọná. Ojú rẹ ni ó sì kò ní sẹ́yìn rẹ. Abẹ́jẹ́. Ẹni a ni kó fẹ́ ni lójú, àtàmà ló kó sẹ́nu èyí. Ẹni a ni kó kí ní ilé yìí, ẹ̀gùn mà ló kó sọ́wọ́ o. Ẹni a gbójú òkúlé òjẹ́ ní agbá. Ẹyẹ ìyàmi, òun ni ó ń lóye ká ni o. Ọlọ́run ló mọ̀ yọ mí ń jọ tí bọ̀bọ́ yìí tí mo máa pàdé sports tá à ń sọ yìí. Ó drop mi tá díẹ̀ lóko o. Kékeré báyìí lóko. Ọlọ́run ló ní kí n fẹsẹ̀ yín délé o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní kó ló lájẹsẹ́ kù. Bí bẹ́ẹ̀ sọ, n ta fi kọ́lá bá mi sọ. Olóbi ọ̀rọ̀. Nà. Ṣé ìmọ̀ ọ̀hún mi kéèyàn wo sọ̀rọ̀ kó fa kò mọ́ òkú yọ? Gbogbo kòrónìkòrón ni ó ọ̀rọ̀ tẹ́ béèrè wẹ́rẹ́ ẹ gbọ́ ìyí tó ju àgbárí tó fi tì ó ṣòro sọ bọ̀bọ́ tá n sọ níjọ́ táwọn yìí ní sport tí mo ti pàdé ẹ̀ white car mi yẹn mo gbé dání ọlọ́ọ̀bá báyìí mo yọ mi kódà kò sí tí kò dánwò tánjọ́ yẹn belief ẹ̀ ni pé òun ti drop me bẹ́ẹ̀ ni ọlọ́run ló ní ké n bára mi dé bí bẹ́ẹ̀ kọ́ ní táwọn yìí kọ́ làbá mọ sọ lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn o. Ẹyẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní tí bẹ́lẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ awẹ́wà ṣe mọ̀ pé ikú tí wọ́n ń kojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa òun rẹ̀ lánìí. And so a gbọ́dọ̀ take care pẹ̀lú hand of levity ìgbésẹ̀ lórí kágbé báyìí torí pé a gbọ́dọ̀ gbẹ́jù tí ẹ bá pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ èsì kẹsì ọkà ìmọ̀ bẹ́ẹ̀ o. Èmi fẹ́ kẹ jẹ́ ká jọ gbé àmọ̀ràn kalẹ̀ a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kíákíákíá kí
tọtọ ni ka wa o aba ka o sin se lori wa o ero mi re o aba mi ne se ko e mo ko mi o ataba teyan ni ko ajiri e o e se o abi mi ni ba de ni ni na la bi ko ju rin o ri pe omo kun la so pare yi o ri pe o fe se je ni ko fe pin die gbogbo gbọn esi re e ku ni o mu ko na na pada ba re ko ya je be eh se je ka wa se ba yi eh se ja to wo kan nu awon eyan bi die na tin be ka wo wa pa pa ju lo olowo to na won gidi gan ku ni gini o ga su wa kan nu awon gidi gan ku lo e da mu abi ki na ru mu ro na ko ku ko awon ko si ba mu lo ku o ando aja ma ba da gba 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 ba da la mu ale la gba o je lejo ti ati mo mu amon ta ma gbe kale for the first time you are convinced me beyond reasonable doubt o je mi mo fi ola ta ba Eni ani ko kini leyin egun ma lopo sowo o Eni agboju okule o je ni agba kura aya la gbe ni le so gbo ta ni le mo ki pa ti gban le oko gban le alaye eto se pe omo ku ni ta ni se agbodo to ran lo mi te de na sadaka ta ore mi ma je lo o ba ma je bo so atogun atogun ka kuku o ma re ta ti bele o ye ka se be to to my dear ba bi mo wa so re adafo e awa la ni ki ru mi ro ko ba ni arrange fun sori omo ta wu yi ko se pe kokko pawapo a mo ri a ba ni business ba bo ni se loko won mo dojule a meteta no lu in fact won threaten like wa baby pe in the last few weeks a ni jade no tele ko si ronbe ba si wa mi nisin ka tu pada sinu yara wa ni a ni oju so won a ni ju si yawo a ni lo offices wa ibo ni ko gba wa ibo ni ko shalo fun wa abi yawo nbele omo nbele a ni yoju won ibi ta wa lati bi osu bi lu kan tọmọ ìdúkù kọlọ dàmọ wa sàn sẹtìn dẹrùgbọ wa tó ní àfi kó ń sáré kó rẹ ní ẹyìn àmẹtẹẹta dákun ó láìsẹ láìlò àmọ tó ní amọ wa o. ọrẹ mi ti sọ pé mo máa gbé gbèsè tó nípa mi ò kó ọdún máa mú wa dẹkùn tó bá fi àmà ṣe fún ẹ sọ tó bá fẹ just tell us what you want. ẹ mọ kó tó ṣẹlẹ ọta ló ń jẹ gan o kò ló ń jẹ méjì ọta náà ẹ sọ fún gbogbo ye kiye tó bá fẹ iná ṣe fún o kẹmi wá sátidé torí ìyàwó ń bẹ́lẹ̀ ọmọ ń bẹ́lẹ̀ o àlè tẹ́tà o. kí ló fẹ́ ká ṣe kí ló fẹ́ sọ tó fẹ́ owó èlò fẹ́ gbà wọ́ wa. ẹlẹ́jà ti sanwó ṣá. ọkì ansa lọ́yà dá ayọ̀dẹ lókun ní àbáyà ìlú ọfẹ bẹ́ẹ̀ ìlú ọfẹ bẹ́ẹ̀. owó ni o. Lẹ́yìn owó owó ni. Lẹ́yìn owó owó ni. Mo fẹ́ aṣọ ẹ̀yìn pé tó wá jẹ́ pé tó wó ni ipò kékeré ni. Àwa fúnra wa náà àti mọ̀ pé irúṣẹ́ ta fẹ́ bẹ́ẹ̀ iṣẹ́ tó jẹ́ owó ni. Bọ̀ tó bá ṣe tó bá succeed. Àwọn náà tó ní àwọn kan mí tó jẹ́ pé tó wá yá. A tún bẹ̀ máa ṣe pa. A tún kọ̀ pẹ̀sì. Tó ti bọ̀. O sọ àrà. Máa lọ nílá sí ibi Se le quiere hacer más chile.
What type of surprise? Beautiful, no, Sileo. Emma Losileo. Emma Losileo. Dimpe Quantier. Say, Jumbo Loni. Ebele Morano, exam semester kejini. Okay, we'll leg it back. Ah. Check back up, we'll be back, leg me. Okay, Equipoton para. She won't buy air and be hotel to one way. Pay him up on the Benny Mova. If you know, Lola to be Jummy Loco. Oh, what would they see? But that nobody members are like you. Emma Lolo, and Tomobile, to for what for 10 minutes of Sari Yadi. Second Torini. Ah, don't go nearby. Emma Lloyd, Benny Rara, then Bessie Madeleu. Please, for God's sake. So, for you don't bother. Oh, yeah, yeah. Emma Bonnie and you tell me a little penny. After my local senu. Any Annie cooking that is a very good question. For your own good and my own good, you think about Bombi Bai. It's very important things I like for you. Surely, for now, otherwise, you go secure. Go secure in the sense that if she learn a couple of problems, SMS. Send message, won't pay me to reckon you send message through WhatsApp. Pay a me, Mushe, Kakaka, Mushe, Pay, Muni, Egunapa, Pemon, Kapas, and Kaparu. Pay on one day, I want deep balloony. Can I come with the repeat Larani? Show them quit your laro tomorrow. And you won't share with Lejo, when a shame in the economy, a lot of bony, can I come conco? I want to come with one matter to pay message. You want to pay Bimmy Sherry. I want to know the tongue threatening and threatening life more. And okay, the best option you pay can raffle a sleigh. And you know, today is living in a common one late. So, more raffle a left for now. So, funny. So, best what I'm paying boy moves up a tongue father because she don't make a carrier blue. She a bar over car baba. When you know more, your life is very important to me. What a wallet sing. Boy, you are calling on me. Boy, your man on you. I your man. Don't tell me by you. Eh, lolly. Eh, lolly. Eh, lolly. To you pay. Oh no, my caraburu. Just tell me anything that you want. I will do it for you here. So you poor one, be by. This is another home away from home. Kusinta, very curious. No, kusinta, you are now. Tell by that, then be by. Eh, I just pay. Empada school ni. But daddy, can you contact she for talking to her to love me? Close here. Me, the business. Me buy a share. I don't know what. You see, me a share. You go out to buy the thing. Mama, Joe. Ilara, you know, Ilara. Ni go punta soi. Ilara, one she Ilara mini. One she Ilara mini. So when go charity, pay to take pay. Come treat the level. I want money. Pay for our monati shop. Yeah, you see. Even now, yeah, we should mama. We can't hold the long. Can't go out of this place for now. Hey! Hey, what a lot of rain can come. Mark Bay, receptionist, you see. Can't get you, come for your rabbit. Oh, tomorrow. Hey, yeah, I am the old one. Oh, yeah. Oh, yeah. Oh, yeah. Oh, Eko,
Eko, Olorun mo lo n pa e o. Nkan ti mo gbọ ni mo so yen o. Ah, Tije wa se be. Eko. Tije mo se like. Tije mi su. Obinrin ni. Mo ko mo ya mi ni e. Mo o le gba bodi fun e, mo se be. O si opo so pa nbe Tije. Si ko to bi lo. Ki le to fe. Ohun ni Tije wa ma. Eni ti wo ko ni ka to se kai ka be ninu e ni. Oko e ni ka. Ba jo bo se bi Tije. Tije do. Eni mo se ni fe to. Bi mo se like e to. TJ, Shanu mi, o lo ni ki fun ni gbogbo information yen. TJ, jo, ma binu Eko ni. O lo ni ki fun ni gbogbo information. Jezo. Ma binu. Omo mi e na ni. Eni ani ko fe ni loju. Ata my loko senu. Yeyi. Eni ani ko kini leyin egun ma loko so wo o Eni agboju okule o je ni agba Eni le mo ba ni bara o nile aye gbogbo wa lole o gbogbo wa lole o gbogbo wa lole o gbogbo wa lole o o gbogbo wa lole o Want de kemere Eni ori ya o dile FSF Alopolohun kigbe Firi ni di okere Jaguda Oh oh tumo Eye laye bi o moko wa lole o Eye opa ya mi oluwa to ri apupo oku se opolo eyi to ja o eyi to ga o eyi wa le le o ti npo eyi to ga o gbogbo wa ye gbogbo wa lole o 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 I'm always there right now. Any ani ata my loko senu yeyi. Any ani ko kini leyin egun ma loko so wo o. Any agboju okule o je ni agba. E ma go so lo. Daddy so wi pe enikan kan o gboro jade ninu compound, enikan kan o de gboro wole. Se ninu le? Eh. Igba o niyan. Daddy so be lanu. O ya mi lenu, ba o ni eyin ati daddy jo joko, te jo nse meeting mi, se ni jade nle daddy mi. Ano no so, ano ni. O ni ke ma jade. Enikan kan gboro jade. Eh. Emi abo hun. Eyin mejeji. A se ni jade. Awa ma jade nsin. Sule! A ma jade. Jo so mo so la we nkan ma je daddy so be. O so be. To. Won na fe jade. To ba bi eda. Se gun gba ton bi baba bi ye le. Wo si gate ni. Ta ba de lo ton sin. Ko ma si gate. Wo si gate. To ba si gate ye. So ti di se le epo. Iri. To ba bi eda. Ka won bota. Ah. To ba bi eda iwo ma si gate yen fe mi. Ah. To ba bi eda. Si fun oje nri. Ma si gate yen. To ba bi eda. Ma si gate yen. Ma ya bi. Daddy wi be. Hey. Sule. Sule. To ba bi eda, iwo ma si gate yen fe mi. To ba bi ye eda, ma si gate yen so ti gbo. Eh, Sule, to ba si gate aye e baje. Sule, o to ma bi eda, ma si gate yen. E ma so fun boya po tun ko lo so na ni. Ma si gate yen. Won le gboro jade. Hey. Hey, hey, Sule. Come on, come on, come on.
ni ani ko fe mi loju o sister wa ite wa pe to yen aka ma lo ko senu o ni ka ma lo ja eni ani ko kini le e ku ma lo ko so wa o e o ki do shi tu ko site te ni si wa ti ke mo o te wu ki ma lo da Because,
our life is in danger. Se bi la ma so dile bayi. Iwo ma worry nko ba ya fun bi. O ti su emi. Ma pe mo so en bo. Mi le jade pupo. Je ki fun emi. Fẹ́yìn náà gbọ́ bẹ́mi náà ti gbọ́ lọ́dọ̀ mi bí ìnáwó ẹ̀sìn. Ah, yí mi ò kò kọ́rọ̀ èmi tí wọ́n ti sùn. Àbí olówó láyé mà ni wọ́n á ń dẹ́rù bá ni. Ah, olówó láyé mà ni wọ́n á mọ kẹlẹ̀kùn má lórí. Àbọ̀ máa ti ń ti ń darí láàmú láìsí àwa yìí. Ah, kò sẹ́ni tí ó lè jẹ́ o. Ó dà. Ẹ dẹ́ mẹ́ta. Ta dọ́dọ̀ mọ̀ ní ọ̀ Emi ana osilepo olomi ero atelele gba ni olomi ero eni sugbo eni sugbo esi mu pa ile kuta gbogbo ma. Bada o a tebi ma mun kala kun yara mi e na na mo ni bota la la gba na fun mo o Já jọ so bi o da mo mo fe la ni ma la le do ko ba wo ma so oluwo se ko ka ma se che ah no ma sa do a ka wo ti ma sa mi sa do sa mi ni do ti so ti ka le ebi o lo bi ka to mo ma e mi o tun you was born kale ko temi no e ma fun da ro do yo e ma lo o e ma lo o e so ra e so ra e so ra fun to le ko so so wo ni so so olowo la yimo so ah o Ẹmọ lọ yàrá yín o. Jájọ wà lójú kan náà. A ti tẹ gbèsè. Olómi ẹ̀rọ sọ gbogbo wa láti mẹ́sàn fún ọ̀nà dáná. Ní tó máa jábí dáadáa náà ṣe é dáná bí ni. Ẹnìyàn ni kò kí ní ilé yìí, ẹ̀bùn máa ló kó sanwó o. Hey, Rapsa, move, go. Hello? Hello? Movement, please. Move.
move. Oh, Toba. Il se fait d'offre à ça. I want to know. You know what? When you want to do, I want to do that. Mama, how to change? More respect, man. Close your lens. Eh, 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 Let it pass. What did I get?
I'm a police detective. I'm officer Temi. As you can see, your fish is out. Then your fish is higher. And don't hurt funny. But don't contain your torrent just a lot of only motive record. I want to run your own to one station. Tell about belief where you're shaking you for. Massive of four ringing. Don't do it. I know I am finished. Move! Move! Senators, Rep, atawon agbofinro ko keko kangan won tun wa wa nu won ibo ni ilu yin lo bayi o si ri ni e o la won kokan ti mo fe mu jade ninu story ti mo so sile fun mi gbogbo won na la rufin o le everybody ninu itan te so fun wa yi e soro nipa Oga won leyi TJ ati Don pe won escape ibo ni won wa wa bayi sadede ni awon ara adugo yen okan sa ri pe kan le call won ni to eyan olopa o e gba wa o awon le meji kan o won trail ara won they were after each other Musa si mobilize our boys mi ti ya fi lo sibe mobilize our boys down. Olorun mejeji ti para won. Yes. Iku ni ere ese na. O ni lati ku ni. Because I can imagine iye emi lati to wo awon na bo. Ti mo ba ku ni o ha ko le da. Iku na lo ye won. By the way, motive ti mo se so story yen fun yin.
ni wipe mo fe mu eko kan jade nibe post wo ni wo so pe o fe lo chairman local government ni sir local government chairman ben ni sir I won ko yes sir rep ni sir lagu just that's good you have good intentions any ambition to wa pa to se dada but kini reason ti iwo fi fe se alaga ijoba bile wa yes sir nkan akoko to wa lokan mi ara mi ni ati yawo mi o atawon omo mi papa julo awon obi mi tori yes sir awon obi mi te ri won jiya pupo tori mi o won se wahala gan mo wa pe akoko ni yi tawon na bi le joro gugu wahala tan ti seyin yes sir I won call my honorable representative Sabuja tinna owo kan lati dibo mo de lo gba lohun ni sa so de me le ma ti le wole solu bayi owo ti mo ko gba lohun yin gokoko pada en lo ja pada si ibo ti bank mo ti gba lohun so leyin na ma awon police kan ma ma ra pamo tin ba pari tenna mi ni ma wa pada wa fabo ade ba daddy mo pe oye oye pe ti ye be ya election yi awa mi to ara won ara ilu afun be ye ta awa se wa mo to ta ara ilu awa so bi ara ilu le ma fi keyin any good intention oye oye pe ye yi daddy e je tin so fun yin pe o le ni yin be ni o le ni yin ami kini mo ti e mi only ni everybody wa I mean only ni gbogbo wa only ni wa alaga ijoba ibile ti wo fe se ati rep ti wo fe lo fun Labuja to ba se pe awon predecessors yin ti won wa before yin to ba se pe awon na ba ti ko owo be ni se ni lokan lati ko owo yin kire ife de ba na oh my god kine fe de ba e o kini kan ni mo fe ke je ko ye yin dada gbogbo awon to se politics these days o le lo po nu won starting from the councillor of the local government o le ni won fe kowo awon alaga ijoba ibile awon na fe kowo e je ka kuro nbe ka tun lo wo awon to soju wa ni states o le la mo na e wa je ka lo Sabuja the representatives stand ni Labuja ati awon honorable senators wa only ni everybody owo lo ka lu fe ko to ba se pa awon to ti wa saju ti ko owo yi ni kila wo ri ba mo se so fun yin ki wa se awon oloselu ni kan o ati awon to n pe foba atara lu only everybody including awa osise ijoba gan atolopa atara lu ati soja atawon osise office awon parastatus only everybody won o si oju se ti joba ni kan ma se but owo na ndu but ke wa se wi pe everybody yen na ton ni o le ba se ni awon kada ninu resi dade tun ni awon to protect integrity won iru emi nigbati mo wa ni service as the honorable police officer of the Federal Republic of Nigeria mo ri wi pe mo sa gbogbo ipa mi a o je ijekuje pupo ju debi pe ori mama ta awon omo wa because eyan o le mo rin titi kori o mami a kan gbiyanju lati ma je kori ta awon omo ti wa ni that is it be gege na lati wa ni awon oloselu o ti won da o ko n se gbogbo eniyan naa ni o da alawon oloselu to je pe won ni good intentions lati sise fun araalu lati sese awon ara but emi fe ro yin ke lo tun ete ati erongba yin te fi fe se osilu ke lo tun pa dada e ti get me so that ki ipo ti e ha eyin te fe debe ke le ba debe because anybody to ba kan lo to ji owo araalu tàbí tó pọ ọmọ làkejì lẹkún nínú ìlú oníjàgùdà fálé àwọn èèyàn burúkú káàkiri gbogbo tí wọn bá ṣe tá lọ bá lọ
what goes around always comes around. And it gets me. So that is my message for you. Obese lo, that is just a look. Obeke ni lo kan bi pe e lo selu ni. Oto lo selu, oto lo jelu. Awon kan so lo kan jua. Embezzlement. Wa ma kowo lu je. Wa ni national cake. National cake. Oh good. O normal kiyan bu cake ti e. Lara national cake. But awon kan wa ka pale cake mo. To ba pale cake mo kina awon ko mo leyin fe je. Oro yin te so. O de je ko ye mi wi pe awon ta nwo loke ti won wa ni politics ni le ijoba kaakiri yen ti a nso wi pe o le ni won awon ta wa ni le ta ni admission bayi atawon ti o ti ni admission to je pe awon na mo pe lai pe awon na lo son everybody lo hire ohun owo na de fe ko je o le ni everybody mo wa pity condition o le de yi lola iye o le ta ma ni ni eto sawo to nbe mo awon to ma ko owo ilu je. Well, I can go prosperity, go forgive one. Shut up. Any anico penny lady at my local senu. Any anico kidney lady, and my local senu. Any ago do any bara o o nile aye gogo wa lole o o gogo wa lole o gogo wa lole o gogo wa lole o o gogo wa lole o won ti de kemere eni ori o odile fs fa alopolohun kigbe firi ni di okere gaguda oh oh tumo eye laye bi o gogo wa lole o eye opa ya mi oluwa to bi akupo o oku se opolo eyi tun ja o eyi tun ja o eyi wa lele o si nto eyi tun ja o Oh,